ọjọ́ kan ní etí òkun ohun ìyanu kan ṣẹlẹ̀. Ẹ jẹ́ ká wo ohun tí ó ṣẹlẹ̀ sí Adéwọlé. Orúkọ tèmi ni Ìyáàfin Títílọpẹ́ Fátúndù. Ní ìgbà kan rí, ní ìlú kan tó wà lẹ́bàá òkun, wọ́n ń pè ní ìlú Odò Àrẹ. Ní ìlú yìí, ọkùnrin kan wà tí orúkọ rẹ̀ ń jẹ́ Adéwọlé. Adéwọlé jẹ́ akẹ́kọ̀ọ́ tí ó ní ọgbọ́n àti ìtara, ṣùgbọ́n ayé rẹ̀ kò rọrùn. Ó máa ń lọ sí etí òkun lójoojúmọ́ láti lọ ya ẹja àti láti ronú nípa ayé rẹ̀. Ọ̀sán kan, bí ó ṣe jókòó lẹ́bàá omi, ó rí ìmọ́lẹ̀ tí ó yọ láti inú òkun. Ó bẹ̀rẹ̀ díẹ̀, ó nífẹ̀ẹ́ láti mọ ohun tó ń ṣẹlẹ̀. Ẹnu yà á. Lójú kan náà, ó rí ẹja obìnrin kan tó ń yọ sókè bí ẹni pé ó ń jó. Irú rẹ̀ ń yíká, ojú rẹ̀ sì ń dà bí ìmọ́lẹ̀. Adéwọlé wo ojú rẹ̀, ó sì ń rò pé ẹni tó lẹ́wà tó báyìí, ṣé ẹ̀dá ni tàbí ẹbọra? Yemọja náà rẹ́rìn-ín, ó sì pè ní orúkọ rẹ̀, Adéwọlé. Ó yà á lẹ́nu pé ẹja lè mọ orúkọ rẹ̀, ṣùgbọ́n kò sáré, ó dúró, ó sì bẹ̀rẹ̀ sí bá a sọ̀rọ̀. Ẹja náà sọ pé orúkọ òun ni Omífúntọ́, pé òun jẹ́ ẹ̀dá òkun tó ní inú rere sí àwọn ènìyàn. Ní gbogbo alẹ́, Adéwọlé máa ń wá sí etí òkun láti bá a sọ̀rọ̀. Nígbà díẹ̀, ìfẹ́ bẹ̀rẹ̀ láàrin wọn. Ní ọjọ́ kan, Omífúntọ́ mú ẹ̀bùn kan wá fún Adéwọlé, òkúta kékeré tó ń tàn nínú omi. Ó ní nígbà tí o bá wo òkúta yìí, o máa rántí mi. Nígbà tí òṣùpá ń tàn, wọ́n ń jó ní etí òkun, ìrìn wọn dàbí omi àti afẹ́fẹ́ tí ń darapọ̀. Wọ́n jókòó lẹ́bàá omi. Adéwọlé sọ pé kò sí ohun tó lè yà mí kúrò lọ́dọ̀ rẹ. Omífúntọ́ rẹ́rìn-ín, ó sì sọ pé má ṣe gbàgbé, ayé omi kì í ṣe ayé ilẹ̀. Ní alẹ́ ọjọ́ kan, Yemọja sọ fún Adéwọlé pé ayé omi àti ayé ilẹ̀ kì í ṣe pọ̀ títí, pé kí Adéwọlé má fi ọwọ́ kan omi ní alẹ́ òṣùpá. Ó ní kí Adéwọlé rántí ìlérí. Ní ọjọ́ kan, nígbà tí òṣùpá wà lókè, Adéwọlé pẹ̀lú àwọn ọ̀rẹ́ rẹ̀ lọ sí etí omi. Wọ́n ń ṣeré, wọ́n sì ń rẹ́rìn-ín. Adéwọlé ṣe àṣìṣe, ó fi ọwọ́ kan omi ní alẹ́ òṣùpá. Bí omi ṣe rọ́ sókè, Omífúntọ́ yọ sí i, ojú rẹ̀ sì kún fún omijé. Ó sọ pé ó ti gbàgbé ìkìlọ̀. Ó bẹ̀rẹ̀ sí í pòórá. Adéwọlé nawọ́ láti mú, kò sì rí i mú. Ó yí ẹ̀yìn padà lọ sínú òkun. Lẹ́yìn ọjọ́ náà, Adéwọlé máa ń lọ sí etí òkun lójoojúmọ́. Ó jókòó, ó ń dúró, ó pe orúkọ Omífúntọ́ ní gbogbo ìgbà, ṣùgbọ́n kò wá mọ́. Nígbà tí àwọn ará ìlú bá wò lẹ́yìn ìsìn Omífúntọ́, Adéwọlé kọ́ ilé kékeré lẹ́bàá òkun láti má bàa gbàgbé olólùfẹ́ rẹ̀. Ó máa ń gbé àga síta ní gbogbo alẹ́. Ó jókòó síbẹ̀, ó ń wo omi tó ń rìn bíi pé ó ń ròyìn ìfẹ́ wọn. Òṣùpá ní ọ̀run, wọ́n máa ń rántí ìtàn àwọn olólùfẹ́ yìí. Ìtàn wọn wá di ìtàn tí a máa ń sọ láti ìran dé ìran. Ẹ ṣé tí ẹ bá wa dé òpin ìtàn. Ẹ tẹ like, share, comment fún àwọn ìtàn aládùn mìíràn. Ó dàbọ̀.